already subscribed on our YouTube channel. See how to. Click on the subscribe button below this video. Also click on the bell beside it. That will notify you once we drop a new video. Thank you. Ojú gbogbo àwọn ọmọ òkú alápapọ̀ ó dájú ọmọ tèmi nìkan lókùn lónìí. Gbogbo ọmọ òkú alápapọ̀ ó dájú tèmi nìkan lórí ilé sílé ìfowópamọ́ sókè. Olóríire kó nawọ́ sókè lẹ́ni o. Gbogbo àwọn ọmọ bíbí Oòduà ṣàlàáfíà lẹ́wà. Ṣé dáadáa ní gbogbo ayé? Ṣé ní yín dùn? Ṣàlàáfíà lẹ́wà. Ní agbára ọjọ́ Olódùmarè àti ẹ̀sìn dálẹ̀ yẹn káwọn òjìire ẹ ò ní kú ṣáájú òun. Ọ̀nà á máa là fún yín o. Ọ̀nà òdìmọ́lọ́gbọ́, ọ̀nà òdìmọ́lọ́dà, ọ̀nà òdìmọ́ yín o. Ẹ ní ṣiṣẹ́, ẹ ní ṣìjẹ́, ẹ ní ṣìwí, ẹ ní ṣìlẹ̀ṣẹ̀. Ilẹ̀ òní tọ́jú lórí. Gbogbo tó lóògùn rẹ̀ pèsè fún yín. Èyí tó ní àti èyí tí ò ní ẹ̀yìn ojú túbọ̀ gbogbo lọ. Ẹ̀yìn ní wàhálà o. Gbogbo ayé òní fún yín tó. Ẹgbẹ́ òfòdélé. Ẹ̀mí kú sọ́nà bí òbí. Gbogbo tí mo wí ẹ̀ní àràárọ̀ mọ́. Lágbára àwọn aláṣẹ́kù gbogbo lẹ́tàrọ̀ òjìrè pátápátá àràárọ̀ mọ́. Olódùmarè mú lọ ní àṣẹ. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá nígbàgbọ́ tó ti rí bẹ́ẹ̀ bá ní ó ti ṣe é ṣe. Ó ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe. Mi ò máa gbóhùn dáadáa. Báwo ṣe ṣe fún gbogbo wa ẹgbẹ́ ìgbòho? Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kú. Ẹ̀rí gbára mi gan yá gágá wípé mo rí gbogbo yín tójú yín ṣe lékè tójú yín ná dáadáa. Ó lè gbé ìlú Kánò ó tù yín lára bí á túbọ̀ máa tù yín lára o. Gbogbo àgbáwọ́ ní àmàyọrí sí eré o. Your Excellency, the Executive Governor of Kano,
Kano State, our accommodating governor, our ever-listening governor, our very simple and a very understanding governor. And above all, a very, very detribalized governor. On behalf of the entire Yoruba community, I want to thank you again once more. We will continue to show appreciation for accommodating the entire Yoruba community to be part of you, to be part of your administration, for making them to feel at home. And like I said yesterday, we are in a larger group today. Majority of you do not know that we now share the same blood with the governor of Kano State. He is our in-law for the Yoruba land. So you can see why he loves and is so passionate about the Yoruba people. A round of applause for our governor, please. And yesterday he confirmed by himself too. He said he is now the son of the son. I want you to thank him once again for showing his love and compassion for the Yoruba people. And above all, he gave us a very beautiful daughter of his. Please raise up and say thank you to the governor. Your Excellency, I think I can hear my people very well. What they tell me now is we want another daughter of yours again. And I know you will be us. Bẹ́ẹ̀ni àbí ẹ̀kọ́, abẹ́ẹ̀fẹ́ ń tàn wọ́n ní kí ẹni wọ́n ti dára wọn báyìí, àtàwọn fún gómìnà wa. Thank you once again for all that you are doing. My people have sent me to you, but before I come back to that, let me greet our very own too, Seriki Kano. Seriki Kano. One of the most intelligent human beings that Nigeria has ever produced. His Royal Highness, our very own Emir of Kano, Seriki Kano. You might not know him today. I will tell you with all sincerity, honor, and pride that he was even trained in Yoruba land. He is one of the products of Yoruba land from King's College in Lagos. So he's part of our own. Most of his friends are from Yoruba land. Growing up, he has been part of us. In fact, he knows Yoruba land more than a lot of us. Especially you people that are in Kano. I want to thank him for his love, for his compassion,
for everything that you are doing for the Yoruba people in Kano. As the royal father of the entire Kano, please, you all have to rise up. Please, whoever that is sitting down, please, stand up, stand up. Let us give honor to whom honor is due. He has been accommodating you for centuries, for decades. It's about time for us to show appreciation. He said something that is very touching to me. He said, in Kano, everybody is a citizen of Kano State. You don't know a very touching story that some politicians, when looking for votes, they will not say you are a Yoruba man, Igbo man, or Hausa Fulani. They will want you to vote for them. But when it comes to getting the advantage of a particular area, they will now say, no, you are not from Kano. You brought that report to him, and he asked that politician, that when they were voting for you, did you tell them that they are not from Kano? Now look, tell the authorities that I, Emir of Kano, says that everybody that lives in Kano is from Kano State. We now have the opportunity to show appreciation to him. A very detribalized Nigerian. Another story that I will tell you. There was a small fracas between the Hausas and Yorubas back in Ife. I called the Sultan of Sokoto. Immediately he left everything he was doing and he came to meet me in my palace for all of us to douse the tension. I really thank God for the traditional ruler of the entire Kano Emirate, the royal father that has been accommodating you, that has been making you to grow in terms of all your endeavors, in terms of everything you're doing in Kano. God Almighty will continue to bless him. God Almighty will continue to bless his kingdom. And God Almighty will continue to bless his lineage and his entire family. Above all, God Almighty will continue to bless all the good people of Kano State. Today is more of a day of appreciation because I know what we are here for, the cultural center. The executive governor of Kano State is able and capable, and he said it with his mouth yesterday that it has been built. Also known as Otisheche. So before you sit down, let me say thank you to the governor.
you very much. You can all be seated. I greet all the members of Kano State Cabinet. Ẹ̀jọ̀ra ìjókòó ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ ṣé. Ọmọ Oòduà ooo. Ọmọ Oòduà ooo. Ayé yẹn dára. Anto Amalayo. Ọmọ aráyá fẹ́mi yòókù tí yóò. Your Excellency, once again, my people, and including myself, we are Oliver Twist. You have been supporting them in terms of empowerment. We're told to give them slots for all your empowerment program, either from the government or from your foundation. Your Excellency, we are asking for more on behalf of the entire Yoruba community in Kano. Please, please, and please continue to remember us for good. So my people will come and meet you in the office. I am putting that responsibility on Doctor, the overall Asiwaju of the entire Yoruba people. Where is Doctor? Where is Dr. Elade? Go and show appreciation to the governor for giving us more hands in terms of empowerment. Oh yeah, go. Because I will hold you personally responsible. Thank you, Your Excellency. Gbogbo àwọn ọmọ Oòduà ooo. Wọ́n rọ gbogbo wa báyìí wípé ọmọlúàbí ó ní ìran àwọn ọmọ Káàárọ̀ Oòjíire o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká fi ìwà ọmọlúwàbí bá a fi hàn ní gbogbo tá a ṣe. Obìnrin lórúkọ Ọlọ́run. Àwọn aṣíwájú ilẹ̀ Kánò lẹ rí yìí. Ẹ ti rí ṣe kí Kánò bí. Wọ́n ti pọ́n wọlé. Tó bá ṣe nǹkan láàrin gbogbo Kánò bó ṣe máa jókòó náà ni. Ẹ ti rí gómìnà ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Kánò ìlànà wa àfi ọpẹ́. Mo wá rọ̀ yìí kẹ́ ẹ rántí ọmọ ẹni tí ẹ ń ṣe. Kẹ́ ẹ rántí ọmọ ẹni tí ẹ ń ṣe. Ẹ bá ọmọ yìí sọ̀rọ̀ lọ́kùnrin àti lóbìnrin. Wọ́n má bójú Yorùbá jẹ́. Wọ́n má bójú àwọn ọmọ Káàárọ̀ Oòjíire jẹ́. Gbogbo nǹkan tẹ́tẹ́ ni Ọlọ́run Olódùmarè ti lò láti jẹ́ ká rí bàbá yìí. Ẹ jọ̀ọ́ ètò wa ṣe pàtàkì jù oníkẹ́ẹ̀fì mọ̀ṣọ̀gbọ́n. Ìbò yìí kó ṣọ̀kan. Ẹ má jẹ́ kí mo yí
orí bálabàlá. Obìnrin lórúkọ Ọlọ́run bí mo ṣe rí báyìí tí mi ń dùn tẹ́lẹ̀ náà ṣe rí mi tí mo yí ń dùn àbúrú yóò dùn ní. Ini gbogbo wa ló máa kù kálẹ̀ o. Ara òní ni wá o. Gbogbo àgbáwọ́dé wa ayọ̀ sí rere o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ ká fi ara ní àwọn tó gbà wá lálejò ní ilẹ̀ Kánò àti ìdìkan náà. Ẹ múra yín bí òṣìṣẹ́ ọmọ. Ọlọ́run Olódùmarè a máa bá mi dúró tì yín o. Láti má gba àkókò, àwọn afẹ́ kí gbogbo wa ká dìde ká kọrin àdúrà lórin náà. Ṣùgbọ́n ká kọ́ pẹ̀lú ìdùnnú àti